Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show. Mo kí gbogbo wa nílé lókè lẹ́yìn òdì, mo kí wa ipa gbogbo ọjọ́ ṣe rí, mo kí ẹ̀yin ìyá, mo kí bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò. Èmi mo yàn olólùfẹ́ yín, Ayọ̀pẹ̀yọ̀. Tí ọlọ́dọ̀ sí yàn ní agbára lọ́wọ́ Ọlọ́run. Ayọ̀pẹ̀ máa yọ fún wa lórí ọmọ, lórí ìdáwọ́lé wa gẹ́gẹ́ bí àdéhùn. Ẹni tó bá ṣe àdéhùn láti ṣíkà àdéhùn ni. Apá kẹta náà ni eléyìí. Ẹ̀mọ̀ ìpín tó láti 1 títí dé 3. Fídíò tàkọ́kọ́ show ni 1 yẹn. Ẹ̀yin tẹ́ ẹ̀ báyìí tí ìwò tó fi fa ọ̀rọ̀ yìí, ẹ máa tún wá rí àkọlé ẹ̀ wípé ta ló fa wèrè lọ́yàn, gẹ́gẹ́ bí àṣà tí wọ́n máa ń dá nínú ilẹ̀ Yorùbá tán fi Yorùbá máa ń sọ. Ta ló lọ tọ́ wèrè níjà, ta ló gba ọwọ́ ọmọ wèrè, ta ló lọ gbaṣọ lọ́rùn wèrè, òun ni nǹkan tó ṣẹlẹ̀. Kí ló fa gbogbo eléyìí? Kí ló fa 1? Kí ló fa 2? Kí ló fa 3? Tá a bá ṣe lẹ́kùnrẹ́rẹ́ bẹ́ẹ̀ yẹn, ó kàn máa oh my God, kò yẹ kẹ́ dá ẹni lóhùn náà, kò yẹ kẹ́ ṣe no. Ẹ jẹ́ ká ṣàlàyé. Báyé ń ṣàlàyé lọ, á lè máa fọwọ́ síbi tọ́wọ́ ń gbé, á máa fẹ́ ọwọ́ síbi tó yẹ kọ́wọ́ wà. Wípé Yorùbá nation ọ̀tọ̀, ọ̀rọ̀ ẹ̀sìn ọ̀tọ̀. Àwọn dẹ̀ ló sọ wípé àwọn ń palẹ̀ ogun mọ́. Àwọn ń palẹ̀ ogun mọ́ fún àwọn wo? Fún àwọn tó ń sọ̀rọ̀ nípa Ọlọ́run tiwọn. Àwọn tó wá ń sọ̀rọ̀ nípa Ọlọ́run tiyín nínú part 1 tá a ṣe lórí ètò yìí, ẹ̀yin náà sọ ẹ láwọn tó ti ṣe Yorùbá nation rí. Àwa dẹ̀ fi ń dá yín lójú pé àwọn ẹni yìí wọ́n lè fẹ́ràn Yorùbá nation, bọ́ wọn ò gbé gbá ẹ̀, wọn ò jẹ́ àwa ò mọ̀ bóyá wọ́n jẹ́ ọmọ Yorùbá nation, bọ́ wọ́n nífẹ̀ẹ́ orílẹ̀-èdè wọn tó jẹ́ ilẹ̀ kóòtù òjíire ilẹ̀ Yorùbá. Àwọn náà ti jẹ́ Mùsùlùmí rí, wọ́n ti jẹ́ Krìstẹ́nì rí, bọ́ wọ́n wá lọ realize wípé báwọn ṣe ń lọ yìí, àrọ́mọdọ́mọ àwọn tó bá dé bá nǹkan táwọn ṣe sílẹ̀ yìí, èpè ló máa gbéṣẹ́ fáwọn níbikíbi táwọn bá wà. Ìyẹn ló mú wọn ronú pé no, enough is enough. Ẹ̀yin tẹ́ ń bú àwọn ancestors wa gan, ẹ láti stop ẹ̀. Ta ló lọ fa wèrè lọ́yàn? Náà ẹ jẹ́ ká kọ́kọ́ gbọ́, ká tó wá gbọ́ ti lecture àti lesson tí brother wa tán máa lọ gbà lọ́dọ̀ Nnamdi Kanu. Bọ̀yẹ́ tó máa fi lọ síbi tó wà, èmi ti bá wọn gbé wá, mo ti bá wọn mú wá síbí báyìí sìn. Mi ò rí play nínú 1, mi rí play nínú 2 torí àkókò ni. Mo mọ̀ pé ó ní máa fi ṣe bí ẹlẹ́ẹ̀kẹta nínú bíbá yìí sìn. Bọ̀ ẹ ní kí brother wa kán mú pen àti paper, kán kọ gbogbo àwọn nǹkan yìí sílẹ̀, kán lè mọ̀ wípé ọ̀rọ̀ tí Nnamdi Kanu sọ yìí, eléyìí ò ń ṣọ̀rọ̀ ẹ̀sìn, kò ń ṣe ọ̀rọ̀ ẹ̀sìn, eléyìí kọjá ọ̀rọ̀ ẹ̀sìn lọ. Tí ìfọ̀kànbalẹ̀ bá wà, tó bá rí jẹ, tó bá rí mu, tó bá ṣẹ́ jẹ́, wàá ṣe ẹ̀sìn nínú ọlá ńlá pẹ̀lú ìfọ̀kànbalẹ̀. Now, ẹ jẹ́ ká tẹ̀ ọkọ lọ gbọ́ nǹkan tí brother wa tó ń fa nǹkan yìí, tán tún sọ nínú fídíò eléyìí náà. Ẹ̀yin Yorùbá nation máa múra sílẹ̀ o. Brother wa wọn làwọn ń bọ̀, ẹ wá gbọ́ látẹnu wọn. Àwọn ti sọ ibi báyìí, ibi ọ̀tọ̀ ni mo kọ́kọ́ play yẹn. Ibi ọ̀tọ̀ náà tún leléyìí tán tún ti sọ pé ó ṣeé ṣe o káwọn máa bọ̀ nínú Yorùbá. Ẹni tó wà ńbẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ gbà fún Yorùbá àlejòṣe papọ̀. Àwọn ló lọ ń kọ́ àwọn oníṣẹ̀ṣe, bóyá òun ló lọ sá síbì kan tó ní kán máa bú àwọn oníṣẹ̀ṣe. Ẹ dẹ̀ bẹ̀rù Ọlọ́run tẹ́ ẹ gbójúlé yìí. Ẹ dẹ̀ bẹ̀rù Ọlọ́run, ẹ dẹ̀ bẹ̀rù àtúbọ̀tán. Ẹ dẹ̀ bẹ̀rù àtúbọ̀tán. Àwọn wo ló ń ṣe kọ́lọ́run paná Adébọrẹ́? Àwọn oníṣẹ̀ṣe wo ló bọ́ta tán ní kọ́lọ́run paná Mùsùlùmí kó gbé ìṣẹ̀ṣe ga? Ibo lẹ ti gbọ́? kán tó bí àwa náà ti ń sọ. Ibo lẹ ti gbọ́? Olúwo lọ sí májì, ó lọ ń sọ wípé ìṣẹ̀ṣe burúkú, ìṣẹ̀ṣe kinní kan, àwọn ológun kinní kan. Ẹ̀ẹ́dẹ̀ caution ẹ̀, ó wà òkè fẹ́yìn gbà yẹn. Tó ní inú yín ń dùn wípé ẹrẹ́ni tó bold tó jáde. Ìgbà táwọn eruku tó bọ́ta tán kọ anything. Àní Talo Ọlọ́run, wọ́n níbi tóun ṣe dé yìí gan. Kóun kò relax báyìí gan, ó ti tó. Torí pé àwọn eruku ti bọ́ síta. Ẹ̀yin wo lẹ tú wọn débẹ̀? Kọ́wọ́ gbé ibi tọ́wọ́ gbé. Nǹkan tó bá wa dé part 3 nìyẹn. Bọ̀ ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí brother wa sọ lórí ọ̀rọ̀
wọn tiẹ̀ tí wà rí náà rán ní ìgbà tí foundation ọjọ́ tán máa bẹ̀rẹ̀ wọ́n pe brother wọ́n invite wọn wá láti America wọ́n wá jọ jókòó pẹ̀lú àwọn adarí àwọn olórí ńgbà náà lọ́hùn bọ̀ torí pé wọ́n sọ wípé Yorùbá nation yìí wọ́n máa fi lé mùsùlùmí àti kírísítẹ́nì kúrò lórílẹ̀‐èdè ilẹ̀ Yorùbá torí ẹ̀ làwọn ò ṣe darapọ̀ mọ́ wọn tẹ́ ẹ̀ bá gbọ́ lẹ́nu ẹ lọ wò nínú 2 mú play 201 náà ẹ jẹ́ ká gbọ́ ìtàn sọ ń bíbá. ọ̀rọ̀ yẹn dàbí àwàdà ó dàbí eré mo ní jẹ́jẹ́ mi ni mò ń lọ bí mo dẹ̀ ṣe ń avoid umu tí mi ò ta sí umu gbogbo bí umu ṣe ń bú mi láti bí ọdún méjì kí ló fà á tí umu fi ń bú mi ẹ máa gbọ́ lé ni o. mo wá sọ ọ̀rọ̀ kan mo ní umu ṣọ́ra o má jẹ́ kí n ṣe èpè fún ẹ kó máa bọ́ bàtà ọ̀fọ̀ sẹ́nu ọ̀nà lé ẹ o torí pé èpè tẹ ẹ ṣẹ́ fún wa èmi bàbá kí ó gba góòdì bàbá ìsásù Jamiu èpè tẹ ẹ ṣẹ́ fún wa iná àkọ́kọ́ náà èpè àgbọ̀n ní kí n ràn lásà abadan àwa kọjẹ́ ní tíyàn lè fèpè dẹ́rùbà ṣùgbọ́n ẹni fẹ́ ṣépè fún wa ni kó ṣọ́ ara rẹ̀ kó má forí ẹ̀ gbégbèkúgbè torí pé àwa kọ́ la ṣera wa báyìí wàláì àwa kọ́ iṣẹ́ wàhálà àwọn ìyá ti wa lọ́lọ́ ní káà máa wá jèrè mo wá sọ pé ó mú ẹ ṣọ́ra o torí pé èpè àgbọ̀n ní kí n ràn lásà o wàláì tàláì kò sí bẹ́ẹ̀ ṣe lè ná ẹmu èpè iṣẹ́ tó ẹ̀ tí lè ṣẹ́pè tó ìdá kan nínú àwọn Yorùbá nation tọ́ba náà àwọn ta ló ń ṣẹ́ èpè jù lórí social media nígbà tá a wà lójú ogun gidi Yorùbá nation àwọn yẹn ń ṣẹ́ èpè o àwọn olóṣèlú máa gbé ìwò jáde ní máa fi ṣe èpè ẹjọ́ tó tọ́ bá ìjọ pò tó bá ti jọ ṣe tó tá a fà á tó ẹ dákun ọ̀kan lọ́mọ́ sì ń fún ọ ó ti dúró síbẹ̀ mélòó ló padà ní repetition mọ́ mi lọ sí ọ̀dọ̀ Yorùbá nation torí pé possible tó bá di 2027 mo lè padà campaign fún Yorùbá nation ìyẹn ọ̀tọ̀ nìyẹn o tó bá ọ kí bàbá Tinubu bá náà fẹ́ bọ́lẹ̀. náà nǹkan tá a fẹ́ gbọ́ nìyẹn pé ìyẹn ọ̀tọ̀ nìyẹn tó bá di 2027 bọ́ ẹ lọ wo ẹni tó fẹ́ campaign fún Yorùbá nation ẹgbọ́n nǹkan tó ń sọ nínú 1 àti 2 program tá à yín ṣe lọ yìí kò yé yín sìn ẹni tó wá sọ wípé Yorùbá nation àwọn náà ṣẹ́ ìpè jù kò sí ẹni tó ṣẹ́ ìpè tó Yorùbá nation irú èpè eléyìí èmi ò gbọ́ rí lẹ́nu ọkùnrin mo ti gbọ́ rí lẹ́nu ọkùnrin náà tó ń jẹ́ the same ẹlẹ́sìn yes mo ti gbọ́ rí bọ̀ lóbìnrin obìnrin tó bá máa gbọ́rú eléyìí lẹ́nu ẹ̀gbọ́n lórí social media wàá ti mọ̀ wípé ẹni tí ò lè pé lójú ọmọ tán gbéra náà lé ọmọ tí ò ní dignity ọmọ tí ò lápọ̀lé àwọn ẹbí ọmọ tí ò respect ọmọ tó bí nínú ara ẹ̀ ọmọ tí ò respect ọjọ́ ọ̀la àwọn ọmọ tó bí wípé ibo tó bá gbọ́rú eléyìí pé bàbá yín ló sọ eléyìí no matter what nǹkan tí ẹni tó ṣẹ̀ yẹn tó lè ṣe fún tó ò bá lọ ṣẹ́ èpè yẹn ní face me and face you ọkọ̀ òfin ránṣẹ́ sí lórí WhatsApp tó wá jẹ́ wípé lórí ayélujára á ti mọ̀ wípé irú ìyá yẹn ìyá disgrace ni ó ti mọ̀ pé irú bàbá tó bá sọ bẹ́ẹ̀ bàbá tó jẹ́ wípé kó ọmọ ẹ̀ máa fọwọ́ bojú bàbá yẹn náà á fọwọ́ bojú tó bá ti dàgbà tó ń gbọ̀ngàn tó wà láyé tọmọ yẹn wá wò pé bàbá mi mò ń kọjá lọ sí tàbí ọkọ mi àwọn fámìlì ẹ̀ ló ránṣẹ́ sí náà fi kíní ìránṣẹ́ sí mi pé ṣé bàbá ẹ ni àṣé irú nǹkan báyìí ara báyìí ló ṣe jáde tàbí ìyá ẹ ni ṣé irú èèyàn báyìí ló bí ẹ àìmọ̀ máa bẹ lọ́hùn ni o kí wọ́n ìkọ́mọ́ ìtì ìṣó wa ni o ẹni tí ò ní tìjú tí ò no social media is not ìpè bóyá àwọn kan ní tó bá lọ sórí social media nǹkan kí nǹkan no bó bá ṣe gbéra ẹ bó bá ṣe yára ẹ ní fọ́tò òun ló máa ṣe bára ẹ bó bá ṣe gbéra ẹ lórí social media bẹ́ẹ̀ náà ló máa ṣe bára ẹ bó bá ṣe gbé ara ẹ lórí social media bó bá ṣe bára ẹ nìyẹn ìrẹ́jẹ ò sí nínú fọ́tò bó bá ṣe jókòó sí ló ṣe máa bára ẹ bó bá ṣe lè sẹ lára ẹ fún àwùjọ fún àwọn followers ẹ àtàwọn tó máa tún wò lọ́jọ́ iwájú àwọn ọ̀rẹ́ ọmọ ẹ tó máa wò lọ́jọ́ iwájú àwọn ọ̀rẹ́ ọkọ ọmọ ẹ tó máa wò lọ́jọ́ iwájú òun náà ló máa bára ẹ ẹ jẹ́ ká gbọ́ ṣùgbọ́n tí ní Yorùbá nation àwọn ló ń ṣépè jù wọ́n máa ń gbé ìwo rìn ni náà ẹ jẹ́ ká tún mú fídíò mi wá.
tọ̀fọ̀ sínú ilé ẹ̀ kún fàyè kúnnù káwọn tó máa ṣẹlẹ̀ sí pẹ̀lú ògo lọ́dọ̀ ọlọ́ bí mo ṣe sọ fún Saidi tó dẹ̀ ṣe mọ́ lára pẹ̀lú ògo lọ́dọ̀ ọlọ́ bí mo ṣe sọ fún Saidi tó dẹ̀ ṣe mọ́ lára káwọ́là láìpẹ́ láyọ̀ máa bọ́ bá tọ̀fọ̀ sínú ilé ẹ̀ mo sọ pé láṣẹ tó ń bẹ lára mi káwọ́là ọmọ bọ́. ẹ wo ẹ má jẹ́ kí ìyẹn ń ṣe nǹkan tí ọmọlúwàbí tó lè máa gbọ́ wá kàn ní ká mú proof ẹ̀ wá ni nínú Yorùbá nation àtẹni tó ní àwọn tó wà ní Yorùbá nation àwọn ló ń ṣe èpè jù irú èpè yìí tálá torí lè jẹ́ competition wà ní kò ṣe torí èmi tí mo wà lórí social media yìí tí mo ti wà lórí social media ẹ̀rí máa jẹ́ mi nìṣó lọ sórí Dr. Zabby Talk Show lórí Facebook kò pẹ́ tèmi wá sórí YouTube orí Facebook lèmi wà tẹ́lẹ̀ kò yẹ yín sìn ẹ lọ wò ó kéré jù kò ń ṣe ọdún mẹ́jọ mi ò fẹ́ gbára statement yìí kọjá débi pé mo fẹ́ túmọ̀ statement irú nǹkan wa mi ò gbára ẹ̀ kọjá mi ti ẹ̀ dúró bí wọ́n ti ń sọ gan bíbí rẹ̀ ò ṣe fowó rà bíbí rẹ̀ kò ṣe fowó rà kò gbọ́dọ̀ máa wá jẹ́ àwọn tó ń sọ wípé ẹ máa bọ̀ à ń polówó nǹkan fún yín nǹkan tẹ́yìn ní ò dáa tiwa ni kẹ́ wá ṣe àwọn la fẹ́ bá ń bìbà àwọn ló fẹ́ polówó nǹkan kan fún wa. now kó tó di wípé a tún wá wọnú agbami ètò lọ bí kọ́sẹ́ ra máa wò wípé kí ni nǹkan náà lẹ́sìn wo ló fẹ́ fún wọn ẹ jẹ́ ká wá gbọ́ lẹ́sìn kí ló ń jẹ́ Yorùbá nation ẹ máa rí pé nǹkan tí brọ́dà yìí ń sọ tá a play ní 1 tí mo play ní 2 pé kò tún mọ́ra wọn bó ṣe lè wọ́n pọ́pọ́ ọ̀rọ̀ Yorùbá nation kọ́kọ́ ọ̀rọ̀ ìṣẹ̀ṣe Christian Mùsùlùmí kó kọ́ nǹkan tó wà nílẹ̀ yìí bó ṣe lè nǹkan wọn fún ẹni tí ọpọlọ ẹ̀ bá pé fún ẹni tó rí ẹ̀ bá pé gẹ́gẹ́ bí ó ṣe wà nínú ẹ̀sìn náà tó ní tí nínú Kùránì tọ́lọ́run ní ẹ wá ṣe làákàyè bí ni ó tún tẹ̀síwájú ó ló ní làákàyè lòun bá sọ̀rọ̀ ní ibi báyìí nǹkan tí Nnamdi Kanu fẹ́ sọ ń bí báyìí òun ní làákàyè òun ló lè gbọ́ àgbọ́yé wípé nǹkan tá à ń sọ yìí ọ̀rọ̀ ẹ̀sìn yẹn lọ jàjà ọ̀rọ̀ ẹ̀sìn wèrè ẹ̀sìn ranù sorry to use that language ẹ lọ lò ó síwájú ọ̀rọ̀ nǹkan tó ń bá wa jà kò ń ṣe ọ̀rọ̀ ẹ̀sìn ò sí mbẹ̀ bó ṣe lè ń kó wọn ẹ̀yin ni kẹ́ lọ tún ara yín ṣe kẹ́ wá tún ẹ̀sìn ṣe kóníkálukú lè ní ìsinmi kóníkálukú lè gbádùn nǹkan tó nígbàgbọ́ lé lórí tóníkálukú lè sọ wípé ní ọ̀la nǹkan tí mo nígbàgbọ́ lé lórí yìí mi ò tún nígbàgbọ́ lé lórí mọ́ tó jẹ́ kí n lọ bòmíì tó ọ̀dẹ̀ ní lára tí ò ní wọnú wàhálà tó ní máa fi kú lé kákàkiri. náà ẹ jẹ́ kí n gbé wá ẹ kán lọ mú ẹ bá sọ fún ọkọ mú pépà àti pẹ́ẹ̀nì ẹ bá wa ṣe ètò yìí ẹ bá wa ṣe ẹ ó mọ ibi tó máa ṣe ẹ sí tóun tún máa ṣe ẹ síbì kan tó tún máa ṣe ẹ síbì kan tó máa fi dé ibi tá à ń lọ toró yẹ kán gbọ́. God bless you. Náà ẹ má bá mi ká lọ. Once again, I want to ask this. Do you think this dream is realizable without a war? And are you prepared to fight another war? This dream can be realized without a war. And let me put it this way, as soon as the various ethnic groups in Nigeria realize what Nigeria means to each and every ethnic group, they will subscribe to our position. So it is realizable without a war. Before the white man came, let me ask you this, because it's an interview, which means you can ask me questions and I can ask you. Before the white man came, was there any Nigeria? Before the white man came, did Nigeria exist? It's a simple question that I'm asking you. Did Nigeria exist before? It didn't, no. It didn't exist. Then why are African people, black people dying over something that they did not create? Did any Yoruba man create Nigeria? The answer is no. No Igbo man created Nigeria. No Hausa man did. No Fulani man did. No Kanuri man did. No Jukun man did. When you come to Nigeria, it's always a debate about it is our turn. It is our turn. It is our turn to rule. Now there are over 250
main ethnic groups in Nigeria. If you keep rotating the presidency every 8 years to each and every ethnic group, times 8 by 250, how many years are you going to get? So some people will die many times over. They will reincarnate many times over. The presidency hasn't come to them. Nigeria is a joke and an absolute mess. It was not created by black people. Therefore, it cannot be sustained by black people. I want to see an Africa where a Yoruba nation, a Yoruba mega nation extends from Togo all the way to Edo State. That's what I want. Because that is authentic Africa. I don't know why Africans are so beholden to something that's alien to them. Are you a white man? The lugard that created Nigeria is a white man. What are you doing as an African defending something that a white man created out of, should I say, a racist intent? Nigeria was an ordinary company, Royal Niger Company, an ordinary business venture that the British converted into a nation. And Africans are killing themselves, trying to maintain something that a white man created. Sometimes I wonder what type of God made African people. I don't understand it. And that is why you have this neo-colonialism. That is why the British High Commissioner had to go to Tinubu to ask him, how do you end this protest? Because if this protest continues, you're jeopardizing our oil. Now the kind can use it as an advantage to go and get Biafra. They asked the army to go in and kill people. You people are being ruled by your colonial masters. Your fate is not in your hand. You're in a country that is 60 years old, so to speak. There is no electricity. Now. If I am a Nigerian, I can't come out and say I'm a Nigerian. I'll be ashamed of myself. For 60 years, you have no electricity. For 60 years, no good roads. For 60 years, no good schools. For 60 years, your politicians are traveling abroad for medical treatment. I ask you, what is there to be proud of about Nigeria? Name one thing you can be proud of. Name one thing. It's a question I'm asking you, Dele. Tell me one thing. Ọ̀rọ̀ àṣírí ló máa ń yàtọ̀ o. Ìwọ tó bá ti wò tú lọ wò tú. Ó tiẹ̀ máa wò láti 1, 2, 3 ni. Tí nǹkan yìí tó máa fi yé ẹ. Pákéjì tí mo mú wá yìí. Kẹ́dẹ̀ fi comment sílẹ̀ ńbẹ̀. Bóyá ó make sense, bóyá kò make sense ni. Ẹ fi comment sílẹ̀. Bọ́ ẹ jẹ́ ká gbé yẹn ti wípé brother wa ẹ̀hàn bá má dá lóhùn. Àgbà kan wà sẹ̀. Gbogbo ọ̀rọ̀ kan ló lé sí. Bọ́ nígbà míì àwọn ọ̀rọ̀ míì tẹ́ ẹ bá fèsì sí, wọ́n máa jẹ lọ ni. Kò yé yín, táwọn ò bá jẹ lọ, àwọn ẹlòmíì tó ní ìdí àlàyé tó bá gbọ́ àlàyé ńbẹ, ó máa pa ọkàn wọn lópolómọṣù, ó máa dá ọkàn wọn rú, nǹkan tó fa gbogbo eléyìí ni. Ẹlẹ́sì ẹni kí bọ́dà wa kó máa kọ́ sílẹ̀ pé ọ̀rọ̀ tó jẹ́ pé ẹni tó bá ní làákàyè tí yóò bá ìtì nígbàgbọ́ ní ìrìn àjò tàbí tọ́kùn ẹ bá ṣe méjì gan, ó yẹ kó fọwọ́ di orí mú ni kó ní ọ̀rọ̀ lọ́mọkùnrin yìí sọ o ní ìyàtọ̀ sọ́rọ̀ ẹ̀sìn o náà ń dáríjì mi o eléyìí gan tí n bá tẹra mọ́ eléyìí gan Ọlọ́run á gbàbọ̀ mi o torí èmi náà wà lára àwọn tó ń fẹ́ tú àwọn ìran kan sílẹ̀ ni o bóyá borí ni very pé mo ti describe bóyá wọn rí. Now let's go. You can be proud of in Nigeria. Nigerians are amongst the brightest people in the world, including the Igbo people, of which you are one. You're a very brilliant man. That is Nigeria in your DNA. I was born a Biafran, not a Nigerian. Nigeria in your DNA. No way. Nigeria is not in my DNA. Yoruba. Of course, yes. You want me to show you? I'll show it to you. I can email it to you. It's not here with me right now. I can email it to you. My person is Biafra. I don't mind. I will email it to you. So you see, what I'm asking is, if Nigeria never existed until the white man came, why are you as a black African man defending it? What's a white man created? Why? When you have Yorubas in Benin Republic, Yoruba is in Togo, they speak your language, they eat your food, they dress the same way you do, you have the same culture, the same value system, the same orientation, and I'm asking you, and the white man came from Europe and said, oh, you are Yoruba from Togo, you speak French. You're Yoruba from Benin Republic, you're going to speak French. But you're Yoruba from Nigeria, you speak English.
Are people not perturbed by that? That level of dehumanization, that level of subjugation. You see, the one thing that shocks me about Africa and their class of intellectuals is the fact that they are willing to swallow hook, line, and sinker anything the colonial master gives to them. And I've asked you this very question. Can you go to Europe and create a country as a black man? The answer is no. Then why must you accept what a white man is doing in Africa? Do you see why we are poor and very backwards? Do you see why Nigeria can never have 24 hours of electricity? Never, ever, ever, ever. Because the foundation is faulty. The orientation of Fulani Janja, people were protesting SARS killings in the South. Fulani people in the North were busy having fun and laughing and smiling. And you want to be in the same country with them. Your value system, your reasoning, your understanding, your orientation can never, ever be the same. Never be the same. Why did Britain leave the EU? Then I'm asking you, are they not Christians? Are they not Democrats? Are they not, don't they believe in free trade and voting people in and voting them out? But then why did Britain leave the EU? Why? The same Britain that left the EU is asking me not to leave Nigeria. Nigeria that is only 100 years old. Your grandfather was not a Nigerian. Was not. So why must you throw away the history of your family, the rich history of Yoruba people? Because a white man called the place Nigeria. Why must you do that? Why? Can I go to England and name them and name them Albania and say all your history is now gone? We are doing our ancestors a disservice. And let me tell you why Black Africa cannot go forward. Some people, not you, some people accepted this nonsensical balkanization of Africa with their useless flag independence. And your ancestors are in the grave. Your ancestors that existed before the white man was born, they are in the grave. You jettison their history and their identity. You banish it, you denigrate it, you insult them by accepting this garbage called Nigeria, and you want them to be happy with you. That is why no Black African country can see development. No Black, you see South Africa. When whites were running South Africa, everything was good. Now Blacks took over. Look at what is happening. Because even the land of Africa itself is angry with us. We went to school for a reason. The reason why you go to school is to question certain things. And the question is this: why is it that you as an African, you're willing to kill, to die for something a white man created when they cannot do the same thing for you? You see how they are not equal to us. You see why they are always better than us. And nobody can tell me with any ounce of conviction or justification the reason why Yoruba people should be in Togo, in Benin, and in Nigeria. Why can't they be in one country, the same way that the English people are in one country in England? Or should I say in the UK? These are the things that we must ask ourselves. Agbọ́ tàbí àgbọ́. Ṣe rí àwọn ọ̀rọ̀ wípé ebi ń pa mí, mi ò róúnjẹ jẹ, àfikún nìyẹn. Kò yé yín sìn, èyí tó ṣe pàtàkì jù. Oore wo gangan ló ṣe wá ká ẹ̀ṣẹ̀ tó wá lọ sí ọ̀rọ̀ ẹ̀sìn. Ṣe rí pé ọ̀rọ̀ ẹ̀sìn nǹkan wa. Ṣe rí pé ẹni tí orí ẹ̀ bá pé, kó kùn ẹ́ nínú ilé ẹ̀, nínú ọkàn ẹni, ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ leléyìí. There's nobody tó ń fight fọ́rọ̀ ẹ̀sìn. Ẹ̀yin tẹ̀tẹ̀ wá ń fight sọ́rọ̀ ẹ̀sìn, ẹ̀yin tẹ dá wàhálà lẹ̀, ẹ̀yin lẹ tó wèrè lọ́yàn. Táìtù mẹ́tẹ̀ẹ̀ta yìí nìyẹn. Ẹ̀yin ni kẹ́ wá padà sílé ńsìnyí, kẹ́ wá lọ máa bá àwọn tán bẹ̀rẹ̀ àtàwọn tán dìde ńsìn, kẹ́ lọ máa ṣe wàásù fún wọn. Kó change lecture tán máa ṣe nígboro. Torí àwọn kan wà, àwọn ọ̀kọ́ anything tó bá já sí. That is the fact. Ẹ má lọ ìlọ́kìlọ́ mọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Ẹ gbọ́rọ̀ lẹ́nu olóríire alálùbáríkà. Ẹ gbọ́rọ̀, ẹ gbàlàyé tó ṣe é lẹ̀. Àwọn èèyàn ti ń jí. Aláwọn ọmọ tá à ń bí ńsìn, computer brain ló wà lórí wọn. Kò ń ṣe Nàìjíríà nìkan, ẹ má kẹ́rù bà yín. Nàìjíríà nìkan kọ́.
torí wípé kí ni ó yẹ ká máa ṣe ọpẹ́ ni ká máa dọ́pẹ́ lójoojúmọ́ wípé Ọlọ́run ó gbé ọ̀rọ̀ íńtánẹ́ẹ̀tì ó gbé jáde ó fi ṣe wá lóore ní especially àwọn ọmọ kò tó jíire gbogbo àṣà ìṣe wa history wa náà ti parun náà ti parẹ́ ọpẹ́lọpẹ́ ọpẹ́ Ọlọ́run ṣe tiẹ̀ kó má fààyè ọpẹ́ lẹ̀ Ọlọ́run ṣe kó má fààyè ọpẹ́ lẹ̀ eégún tó bá kọ́kọ́ jó ìran ló máa wò bẹ́ẹ̀ òun lọ́rọ̀ tí yẹn lọ ṣe sùúrù ẹ ti lò gba títí yín no champion forever òun lọ́rọ̀ yìí ọ̀dọ̀ yín nìkan kọ́ ló máa ti ṣẹlẹ̀ ẹ wò lù tán ti ní mùsùlùmí ju ti yín lọ lágbàáyé ẹ wá wo nǹkan tó ń ṣẹlẹ̀ ń bẹ ẹ máa bá mi ká lọ ẹ má kanra mọ́rọ̀ yìí pé a fẹ́ kúrò nínú oko ẹrú kẹ́ fi gbọ́rọ̀ ẹ̀ sí no ẹ má ṣe bẹ́ẹ̀ brọ́dà mi no ọ̀tọ̀ọ̀tọ̀ ni ẹ má bá mi ká lọ. Last year alone, do you know that the Indonesia, the largest Muslim community in the world, over 250,000 reverted to Christianity. This is empirical evidence. It's recorded in the Reader's Digest and the Helena Rubinstein Foundation and the Catholic Diocese Foundation. They were clapping, enjoying, and celebrating for the fact that thousands of Muslims in Indonesia have reverted to Islam. This is as a result of us not doing our work. Okay. We have to rise up to the challenge of presenting Islam to the community. Something that is really presenting Islam. Kò ń ṣe irú ọ̀nà tí àwọn 70% tó ń gbé gbà nílẹ̀ Yorùbá or ní Nàìjíríà. Ìlú ibi tó ti gbà jù ní àgbáyé ẹ mọ̀ye èèyàn tán sọ wípé wake up Allah títí bá wọn ti ń divert. Torí irú nǹkan yẹn náà lọ́ sì ń lọ bá nínú bí ó ń lọ. Kò sígbà tó ní kálukú ò ní padà sí ẹsẹ̀ àárọ̀ o. Òyìnbó padà sẹ́sẹ̀ àárọ̀ o. Way of life lòyìnbó padà sí ọ̀dẹ̀ tí rọ́nà àbáyọ o. Màá gbé yẹn wá fún yín sí ẹ máa rí o ẹ máa rí question ni pé táwọn ibi tó tún lọ wọ̀ yẹn náà kò sígbà tán ni kó ní ṣe báwa yìí náà ìgbà try gbogbo ẹ̀ náà o kò sígbà tó ní kálukú ò ní gba way of life free think gbogbo ẹ̀ o ṣáà mọ̀ wípé Ọlọ́run wà ẹ máa bá mi ká lọ. threatening the core of our society. Something that is so severe, so serious, okay, that almost every single day I deal with it. Every single day. And that is Muslim youth leaving Islam. What percentage do you think that would be? Is it 2% of our youth? Is it 3%? Give me a number. I want to share with you. Give me a number. 10, 5%. No, I want more than 5. 15, more. 20, more. 24% of Muslim youth are leaving Islam. Jesus Christ is the only way, truth, and life. The only way to the Father is through. Ẹ má bá ìwéwọ́ bára ẹ dà síbì kan kó já jókòó ara ẹ. Ẹyá ẹ jẹ́ ká sún síwájú. Bàbá wa pẹ̀lú nǹkan tí bọ́dà wa kan tó sọ ní ibi báyẹn lẹ máa fi mọ̀ wípé tí ò bá jẹ́ íńtánẹ́ẹ̀tì, tí ò bá jẹ́ mídíà, tí ò bá jẹ́ mídíà sí àti íńtánẹ́ẹ̀tì àti àwọn ọmọ olórí brain íńtánẹ́ẹ̀tì tá a ní ìsìn. Ìgbà tí màá yìí sọ̀rọ̀ yìí bóyá bí 8 years ago, bóyá bí 8 years, àwa náà sì ń ṣe kí nígbà yẹn èmi gan pẹ̀lú kí ló ń ṣe máa yìí kí ló ń sọ báwo ló ṣe ń sọ báyìí kíní kan ẹ̀sìn òdùn wọn lára ni àṣé àwa gangan lẹ̀sìn òdùn lára àṣà àwa gangan la mọ nǹkan tá à ń ṣe àṣẹ ni tó ń sọ̀rọ̀ mọ nǹkan tó ṣe lẹ́yìn tá a bá gbọ́ ọ̀rọ̀ tó ń sọ tán tí ìmáàmù sọ ìmáàmù ilẹ̀ Yorùbá ọ̀rọ̀ tó ń sọ màá ẹ̀ṣẹ̀ wá fi ọba lé ẹ̀ṣẹ̀ wá gbọ́ confam ibi tán ti fi stamp tán fi lù ìgbàgà wíìlì ni
bàbá yẹn sọ torí àwọn Saudi Arabia àwọn ọmọ Saudi Arabia àwọn náà fi òǹtẹ̀ lù wípé yes you are correct let's go there. tá má pè ní ẹ̀sìn tá fi rú wa lójú òun lẹ̀ mọ̀ nínú ìsìlámù wọ́n da gbogbo sísítẹ̀mù wa rú gbogbo ọmọ Yorùbá tẹ́lẹ̀ à ń jẹ́ Adéwùmí Adélájà Adébọ̀wálé Ọmọbọ̀wálé Bùkọ́lá ókọ tá à ń jẹ́ nù wọ́n dẹ̀ dé wọ́n ní ká máa jókòó Muslim wọ́n ní kí ló kọ Muslim tí wọ́n mọ̀ jẹ́ wọ́n ní kí wọ́n mọ̀ jẹ́ Muftau inú rẹ̀ wá dùn yóò ní Muftau lánàá òun ẹni tẹ́lẹ̀ rò pé ìwọ ń kọ́ ìwọ tó jóbìnrin kí ló kọ rẹ àǹtí Ajára lèmi o Ajára ìgbà tí mo wá darí Saudi Arabia dé mo lo ọdún 9 láti mọ ìmọ̀ èdè Arab láti lè kọ́ láti lè kà tí lábáwá àbájọ fèsì ara wa ìwé ni wọn bistikilal bebas ìlà sáràtì mìíràn ayẹ́tẹ̀lẹ̀ fi kọ́nù wà mọ́tì kò bẹ́ẹ̀ náà yìí mọ̀lẹ́ jálá fi kọ́ ìdẹ̀mílẹ̀ mọ́sà. لكل ما يسأل وجه الله فكل في اسم التفكير أن يتفكر ساتيات عليك الكون ولله التي الرجل من ناس بيوربا ودرست في قبال يوربا ونسيت من سرور بيوربا فتبارك الله أحسن يوربا أنت أجارا sọmọ tí mo kọ rẹ olóhùn ọmọ òkúta lọ ń jẹ wọ́n sì ní ká máa jẹ bẹ́ẹ̀ ìwọ kọ́ ó ní Mufutawu lòún jẹ kí ni túmọ̀ Mufutawu léde lábá nígbà tí wọ́n mọ̀ á kọ́kọ́rọ́ tàbí sílẹ̀kùn inú rẹ̀ sì ń dùn. so àwọn Fúlàní ti wọ ọ̀dọ̀ wa wọ́n change gbogbo wọ́n rí pé a ní nǹkan tó dáa nínú ẹ̀sìn wọ́n gbà lọ́wọ́ wa wọ́n ní ká máa jẹ́ ọkọ̀ mùsùlùmù sọ́kọ̀ mùsùlùmù náà tẹ́ jẹ nínú náà lẹ́ ń jẹ́ òsínlá inú tẹ́tẹ́ dò àti òsínlá yóò wá fẹ́ yín àgà táwọn nẹ́pà fi ń go àgàsọ. ìwọ ń kọ́ ará Èkó mísírà rúlà táàfin wà fún ẹ là èlòjẹ. so gbogbo kínní about 200 and something ní ọkọ tí mo condemn nínú Islam tẹ́láwọ̀ ń jẹ́ because wọ́n mọ̀ pé ọkọ tẹ́ ń jẹ́ yẹn ọkọ yẹn dáa tá má pè ní Adéwùmí ọkọ tó rẹwà ni òun náà làwọn lábáwá ń jẹ́ ní Saudi Arabia torí pé ìtọ́pa wá pọ̀ pẹ̀lú Saudi nǹkan méjì náà ni King Saudi Arabia ọba aládé wọ́n pè wọ́n sọ pé Emir of Saudi wọ́n sọ pé Sultan of Saudi ibo wọn náà ti wá wà ní Kùránì kéèyàn máa jẹ́ Emir sọ́lọ́ náà lọ sọ ní Kùránì pé ẹ máa jẹ́ Emir ẹ máa jẹ́ Sultan níbo ló ti wà ní Kùránì irọ́ tán pa fún yín nù wọ́n wà wé láwà níbi àwọn tí mọ́tò gbá láwà ní báyìí because kí ni ìtumọ̀ láwà ní question láwà ní èdè lábáwá ni kí ni ìtumọ̀ rẹ̀ ó ní alẹ́ àmọ́ ìmù láwà ní tábà dákọ̀ àmọ́ ìmù wà ní láwà ní òun náà pè ní àmọ́ ìmù kọ̀ wá sẹ́ni tó lè wà nù wà yìí àti ilẹ̀ Haúsá wọ́n wà ní kí ló kọ́ ọmọ tiẹ̀ tí ó ní àmọ́ ìmù ní láwà nílé ọmọ jẹ́ àmọ́ òkò tiwa adé ni crown òun ni alimusawamat adatu moluku arafikiya táàfin dá àwọn ọba lè àwọn fi pe wa ní Adéwùmí Adésínà àwa lè pe ọmọ tiwa ní Adé àwọn ò lè pe ọmọ tiwọn láwà ní. bẹ́ẹ̀ni. so bọ́n ṣe short ni. so the reason why ẹja mójútó wà lọ́rin secretary wa ní Afẹ́nifẹ́re renewal group. now èyí tá a fẹ́ gbọ́ nìyẹn kọ́ lóun kó bá wa jẹ́ kí bàbá wa kan pẹ́ fún wa. ṣe rí nínú ọ̀rọ̀ yìí a rí àwọn èèyàn tó jẹ́ wípé ó ń jẹ́ kàyéfì fún wọn náà tó jẹ́ wípé wọ́n máa ní àwọn jẹ́ orúkọ at the end of the day àwọn kan wá máa bú àwọn èèyàn kan wípé ẹlẹ́bọ ni wọ́n. orúkọ tí o bá ń jẹ́ tó bá jẹ́ mùsùlùmí tó parọ́ orúkọ ẹ̀ tá à ń jẹ́ orúkọ àwọn ọmọ Arab kò ń ṣe muslim ni ìṣẹ̀ṣe tàwọn náà ni tó bá wọnú àlùkùránì àwọn orúkọ tó wà ń bẹ àwọn orúkọ tó jẹ́ wípé history wípé lágbájá báyìí prophet ni ó ti wá sáyé gẹ́gẹ́ bí nǹkan tán ṣe torúkọ ti wà ńlẹ̀ tí nǹkan tán dẹ̀ ṣe ní àkọsílẹ̀ òun ló gbàjọ sínú yẹn gẹ́gẹ́ bí ẹni tó gbèsè wá ṣe sọ fún wa wípé orúkọ ìyá òun lélẹ̀ orúkọ bàbá tòun lélẹ̀ òun jẹ́ làwọn ọmọ Yorùbá ń jẹ́ kò sí nínú Quran
nínú àlùkùránì ló sọ wípé gbogbo nǹkan tó wà ń bẹ̀ ò látọ̀dọ̀ Ọlọ́run ni tàbí bẹ́ẹ̀ kọ́ gbogbo orúkọ wọn orúkọ ìṣẹ̀ṣe wọn ni. Nígbà táyé ò tí ì wá lajú tó bá máa wá pe rísíká ẹ wo bó máa ṣe kọ́ tó bá pe ọmọ Saudi Arabia tó bá dúró kò mọ nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ mínìmí ọ̀tọ̀ ni torí pẹ́sẹ̀ náà fi ń rìn lọ ṣe ajíhìnrere ńgbà yẹn 90% ẹni tó wà ńgbà yẹn ọmọ tún yàtọ̀ sósì ilẹ̀ Yorùbá bìlífì pọ́làjú náà náà mú dé ọ̀dọ̀ wa náà náà fi accept ẹ̀ kó tó di wípé ó dé ọ̀dọ̀ wa ó ní gbogbo àwọn African country tó jẹ́ pé ó ti kàn tó ti darúgbó púpọ̀ mọ́ ṣàpà tẹ lọ kọ sílẹ̀ rísíkátù yẹn lọ́kọ́lẹ̀ bí mo ṣe ń sọ ìkọjá irọ́ mi kó lọ béèrè lọ́wọ́ Google kí ló ń jẹ́ rísíkátù nǹkan míì ló máa túmọ̀ sí lọ béèrè pé kí ló ń jẹ́ Bàṣírù lọ béèrè pé kí ló ń jẹ́ Isiaka at the end of the day orúkọ ìṣẹ̀ṣe wọn tó ní káwọn má ṣẹ̀ṣẹ̀ṣe tiwa tó bá pàdé èèyàn kan sìn tó bá fún lóyè nílùú òyìnbó kán wá ní kí lorúkọ ẹ̀ ó wọn ní Rasheed ọmọ Abdulbazid ibo ló fẹ́ wá sí bọ́ tó bá ní Adéwùnmí ọmọ Adésínà á ti mọ̀ wípé ọmọ kò tó jíire ni inú ẹ̀ ó máa dùn ni Bobazit ọmọ kinní kan Rizikot ọmọ Abdul kinní kan ẹ lè sọ pé bóyá Ghana ló ti wá mùsùlùmí náà wà ní Ghana ẹ lè ní Kútọnu ni ẹ lè ní Lomé ni ẹ lè ní anywhere ni wọ́n ti ṣì wá lọ́nà gan-an ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ lọ̀rọ̀ Islam ọ̀rọ̀ Yorùbá nation ọ̀rọ̀ correction wípé kóníkálukú ṣe nǹkan tóun ká dẹ̀ tún mọ ọwọ́ ọ̀tún yàtọ̀ sósì ó bá tàn ẹ bá rí i pé nísìnyí gan náà gan 80% Muslim náà máa ń lọ sí online láti lè lọ wo orúkọ Islam tó máa fún ọmọ orúkọ Islam orúkọ ìṣẹ̀ṣe orúkọ àwọn ẹlẹ́bọ wọn ni ẹni tó gbẹ̀sìn wá sọ wípé àwọn ìran òun ọ̀nkù ẹlẹ́bọ ni tó fi kúrò láyé ó pè wípé ó dẹ̀ gba ó dẹ̀ ṣe láìláìlà ó nírọ́ ó lẹ́yọkùnrin tó òun mọ̀ jẹ́ kí òun kú lè lórí ìwọ tó gbé wá yẹn that means to say gan àwọn tó wà láyé ń gbà yẹn gan àwọn náà dá òtún lórí nǹkan tó gbé wá ẹjọ́ ẹlẹ́lẹ́ òun ló tọ́ dàgbà tó bá yìí dá òtún wípé òkè èmi ò ṣe wáyé tó wájà àwọn tó wà ń sìn lẹ́fẹ̀ẹ́ máa tírẹ́tì wípé tán bá ṣe tàbí tán bá ṣe. ọ̀rọ̀ orúkọ tá à ń jẹ́ yẹn a ní spelling àti pronunciation òdo la mú bẹ̀ ọmọ mi wà lóòótọ́ òkúta ní mínìnì orúkọ ẹ̀ báwo ni o ṣe ní máa wá jàgídíjàgan ṣe wọ́n lórúkọ ọmọ ló máa ń kinní kan ló máa ń mọmọ ṣògì pẹ́ bógi ògì orú ìwà ọmọ ló máa ń mọmọ sí ògì pẹ́ ọ ẹ ti mọ̀ pé tí mo fẹ́ ṣe bá mi parí ẹ̀ ní. ọlọ́jú àdìgbò ó yẹ ká máa celebrate ayélujára all the time ni náà ẹ jẹ́ ká wá lọ sí orí èyí tó máa ní ẹ̀rí máa jẹ́ mi nìjọ ẹ̀rí ẹ̀ tó ń fi fọbalẹ̀ ẹ máa bá mi ká lọ. ẹ yé pé àwọn àáfàá kéwu tọrọ jẹ yìí kán wá sorúkọ ọmọ fún yín mọ́ orúkọ àlùjọ̀nù náà ń sọ àwọn ọmọ yín orúkọ tí ò bá làákàyè mọ́ lẹ́rìí àwọn ọmọ mi tí ọmọ ṣe wọ́n ran wọ̀nran tí ọmọ ṣe bí ìjà náà mọ̀ dàlúrú kiri ó yẹ yín so mi fẹ́ sọ̀rọ̀ púpọ̀ kọ́ ló mọ́ dàbí pé yẹ́báyà èèyàn tún ta bá àwọn kan bẹ́ẹ̀ ẹ jí ká gbọ́rọ̀ lẹ́nu àwọn ọmọ Allah tí wọ́n ń tú ìtumọ̀ 99 name of Allah tí wọ́n tú fún wa let's go. Where do we find this, brother? Doesn't sound like God to me. How can God be arrogant? Name number two, Adar, the distresser, someone who distresses you. Should God not give you comfort? Not only that, a true living God, yeah. He's the one that, another meaning for it, he's the one who caused you harm. Yes, exactly. Here, name number three, Al-Mudhil or Al-Muzil, the humiliator. God will humiliate people. Doesn't sound like God to me. It sounds like Satan again. And very famous one, number 4, Al-Makir, the deceiver, right? The deceiver. Brother, you are an Arabic speaker. I'm an Arabic speaker. When you use the word makr in any context, is it a negative thing? Is it an evil thing to use? Of course. I mean,
I dare anyone to go to an Arabic-speaking president or a boss, just a boss in general at your workplace, and say, "Hey, you look like a makir, a deceiver to me," and let me know if that boss took it lightly and took it positively. If they don't take it that way, how can you call Allah this way? Yeah, and Allah in chapter 3, Surah Ali Imran, ayah 54, he used this name. Look, وَمَكَرُوا وَمَكَرَ اللَّهُ وَاللَّهُ خَيْرُ الْمَاكِرِينَ. And Muslims will do all kind of mental gymnastics and duct taping using false translation. No, the meaning is not planned. As you see on the screen, this is a false translation. Any Arabic speaker, and the brother already explained it, Allah is clearly the best of deceivers. So he is the deceiver, as we showed you in the last slide. So Allah is the best deceiver, meaning nobody can out-deceive Allah. Again, another proof that Allah is Satan. And the last name, this is the one that I gave Allah, and I've proved why I'm giving it to Allah. Al-Fattan, the mischief maker. Brother, when you hear such a name, is this fitting for a living God who should be all-loving, all-merciful? Of course not. And here is the troubling part. They call those the beautiful names of Allah. What is so beautiful about these? Yeah, exactly. And this information, àwọn ọmọ Arabu náà sọ̀rọ̀ yẹn o, àwọn ọmọ Arabu, àwọn Arabic scholar, àwọn náà sọ̀rọ̀ yẹn. A bá sọ̀rọ̀ ń ṣe ẹ máa lé wa kiri. Ṣé ń gbọ́? Fitnatan. You hear the word fitnat? Of course not. And here is the troubling part. They call those the beautiful names of Allah. What is so beautiful about these? Yeah, exactly. And this information, you'll see why I gave Allah this name. If we go to the following slide here, look what it says. وَجَعَلْنَا بَعْضَكُمْ لِبَعْضٍ fitnatan. You hear the word fitnatan? So who is Allah? Who is causing the mischief? Fitna means mischief, right? In the lands, let's say Allah is the one causing mischief among human beings. So again, do you see why I gave Allah the mischief maker? And look at how the translators usually do, mental gymnastics here. They call it trial. No. There is a different word for that. Tajriba, exactly. Imtihan, ikhtibar. Those are the words that will be translated as trial, not this one. Yeah, exactly. And you see here, the word is fitna, fitnatan. So Allah is the one. I want for everybody to make it clear. Please focus. It clearly says that Allah is the one who is causing fitna among the people. So do you see why I gave Allah the last name Al-Fat? Yeah, ṣebí yẹn náà ló fi jẹ́ wípé tí nǹkan kan bá ṣẹlẹ̀, òyìnbó máa wò ó, ó máa gbárùkù tì láti lè mọ̀ wípé báwo ló ṣe ṣẹlẹ̀, kíní yóò yẹ kó ṣẹlẹ̀ báyìí. Bọ̀ níbi àwa tán ti tọwọ́ bọ̀ nínú ọpọlọ, bọ́lọ́run ṣe sọ nìyẹn, bọ́lọ́run ṣe sọ pé ó máa ṣẹlẹ̀ nìyẹn. Nǹkan tó jẹ́ pé bóyá wọ́n lè ṣe correction sí, èmi rẹ́ni tó ti ṣẹlẹ̀ síbẹ̀, tó lè ṣe correction sí, ọkàn gba ẹ̀jẹ̀ kán lọ wò ó pé kí ló lè wrong, kí ni nǹkan yìí, kí ló lè irọ́, ẹ má jẹ́ ká wò ó, because wọ́n nígbàgbọ́ wípé ìgbà tó jẹ́ pé tó bá burú òun Ọlọ́run lòun wà ńbẹ̀, tó bá da òun Ọlọ́run lòun wà ńbẹ̀. Bọ̀ ọ̀pọ̀ òyìnbó ti ṣerú ẹ̀ rí, bọ̀ kò jẹ́ kán tọwọ́ ọpọlọ òun lórí mọ́. Ó ti di wípé gbá research, lọ fún research, jẹ́ researcher. Ará Saudi Arabia, ọmọ Saudi Arabia òun ló ń sọ̀rọ̀ yìí. Now, ju gbogbo ẹ lọ, ẹ wá wo nǹkan tó padà wá ń bá wa. A ní ọ̀rọ̀ tó wà nílẹ̀ kò ń ṣe ọ̀rọ̀ ẹ̀sìn. Ẹ má bú ẹ̀sìn ẹlẹ́sìn mọ́, kán yé tọwọ́ bọ ẹ̀sìn tiyín náà. Ayé ti lùjára, etí yín mélòó? Ayé ti lùjára, bèbí ti ṣẹ́jú. Kọ̀ǹpútà èjì lórí àwọn ọmọ ń sìn, wọ́n ti ń béèrè question. Mọ́mì, dádì, kí ni tẹ rán wa lọ léèwé? Ìgbà tẹ mọ̀ ipá ní béèrè question, why tẹ rán wa lọ léèwé? Màá fi kinní kan ṣépè fún àwọn ọmọ ìsìn, àwọn máa gbọ́n sọnù ni wọ́n ti gé wọn létí lọ. Do as I say, ó ti parí, iye ẹ̀yẹn ti kọjá lọ. Now, ju gbogbo ẹ lọ, ẹ wá wo nǹkan tó ń ṣẹlẹ̀.
Ó yẹ kí eléyìí kó wá máa ṣẹlẹ̀ ní ìlú tó jẹ́ wípé ẹ sọ wípé gbogbo àdúgbò street by street bàbá Adébóyè tún sọ wípé aládùúrà tún ní kẹ́ lọ gbà gbogbo èyí tó ń gbà látọjọ́ ẹ̀yin tẹ́ ẹ̀ mú cup of tea pẹ̀lú Elédùmarè kí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní north kó wá di nǹkan tó ó ti délẹ̀ Yorùbá tán ẹ jẹ́ ká wo fídíò ilé. Poverty has been entrenched in Nigeria. Look at a long queue from LTV8 straight down. The queue is about collecting some food items from inside LTV8. You can see the queue, very long one. I'm pretty sure àwọn tó wà bẹ́ẹ̀ yìí àwọn oníṣẹ̀ṣe tó bá wà bẹ́ẹ̀ yìí wọ́n lè má tó 1%. Ẹ wo orí gbogbo àwọn tó wà bẹ́ẹ̀ yìí. Look at the queue. Ẹ wo orí wọn lọ àwọn oníjàmbá bí ẹ̀mí alára ni. Stretching outside down to the roundabout on this Agidingbi road. Look at it. Eléyìí yàtọ̀ síbi tíṣù ta show. Just to collect some food items. Look at how abject poverty has been entrenched. Can you imagine? Ṣé wọ́n máa sọ ní Ọlọ́run ti sọ wípé ogun Israel kò ní tán. Àwọn wo ló wà bí àwọn náà kọ pépà yẹn sílẹ̀? Ta ló lọ fíṣítì Ọlọ́run? Ta ló wà ń bẹ̀ nígbà tó Ọlọ́run ń sọ? Ṣé báwọn tán sọ? Ṣé báwọn náà lọ wà ń jẹ up to gbogbo àṣẹ ń sọ? Nǹkan tó máa ṣẹlẹ̀ ń bẹ̀ ní 20 years time àwọn tó wà nídìí ohun tó máa jẹ́ kó ṣẹlẹ̀. Ebi yìí náà ń sọ wá ní torí pọ́n sin Ọlọ́run ni torí pọ́n gbà fún Ọlọ́run ni àwọn ìlú tí wọ́n dẹ̀ sin Ọlọ́run rárá àwọn dẹ̀ ń rọ́wọ́ mú lọ sẹ́nu. Ṣẹ́rí pọ́n ti kó wa lọ́pọlọ lọ ṣẹ́rí pọ́n ti jí lọ àfi tá a bá lọ jí padà ká fix nǹkan wa fúnra wa. Ká mọ̀ wípé ọ̀rọ̀ ẹ̀sìn kò papọ̀ mọ́rọ̀ Yorùbá nation kò papọ̀ mọ́rọ̀ Biafra nation wípé ká kúrò lóko ẹrú àwọn pípù yìí nǹkan tán fẹ́ sọ ilé ayé dà yín gan ò ní rẹ́sì ṣe mọ́. Bọ̀ torí pọ́n ti sọ fún yín pé ẹ bá wà nínú ìṣẹ́ yẹn náà ẹ dúró síbẹ̀ kẹ́ máa ṣe sí bọ́lọ́run ṣe kádàrá nìyẹn. Ẹ wo mo kí wa lẹ́ẹ̀kan sí pé a kò bójú ọjọ́ ṣe rí mi ò ní fẹ́ jẹ́ kó gùn jù báyìí lọ èyí tá a sọ lórí ọ̀rọ̀ yìí náà mo rò pé mo kúkú àpọ̀ pé tó bá jẹ́ bẹ́ẹ̀ ni ẹ fún mi ní yes níbẹ̀ ẹ̀yin tó bá jẹ́ nípa àkọ́kọ́ mo kí yín káàbọ̀ sórí ètò Dr. Zabby Talk Show Ayé Ọpẹ́ Yọ èmi ọmọ yín náà ni àbúrò yín olólùfẹ́ yín mi ò ní ṣì mi ò ní ṣì sọ agbára lọ́wọ́ Ọlọ́run mi ò jẹ́ nítójú ilẹ̀ mọ́lẹ̀ èyí tá a sọ lọ́jọ́ títí òní agbéra wa sí àkíyèsí ni nǹkan tá a dẹ̀ rí òun la mú prove tá a mú ìgbà díẹ̀ tá a fi gbáǹdì tá a fi support ẹ̀ òun la mú wá tá a fi ṣe 1 2 3 wípé ìkan ọ̀jọ̀kan nínú gbogbo èyí ta àwọn ẹ̀rí tí a mú wá gbogbo wa lọmọ Yorùbá gbogbo wa pátápátá ẹni tí ó ń ṣe Yorùbá ni tó ń ṣe Nàìjíríà nation sìn ó lè di lọ́la kó darapọ̀ pẹ̀lú òǹkà wa ṣe tí ẹ̀dẹ̀ lélẹ̀ kò yé yín sìn but ìwọ tó bá mọ̀ ipò òun padà bá wọn tó wà ń bẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ má fẹnu bà tiwọn jẹ́ má fẹnu bà tiwọn jẹ́ má sọ pé nǹkan tó ń ṣe ò dáa má sọ wípé torí ẹ̀sìn wọ́n fẹ́ ṣe torí ẹ̀sìn ni ẹ jẹ́ a bẹ̀rù Ọlọ́run tẹ́ nígbàgbọ́ lé lórí kódà olóńpẹ ẹ jókòó wípé ẹ̀sìn ìgò wa rí wípé nǹkan tó ń fẹ́ ṣe yẹn kò ní jẹ́ kí Christian àti Mùsùlùmí wà ẹ dẹ̀ bẹ̀rù Ọlọ́run ẹ bẹ̀rù Ọlọ́run fa mo kí yín lẹ́ẹ̀kan sí o ẹ bá wa fi kọ́mẹ̀ntì yín sílẹ̀ kẹ́dẹ̀ bá wa láìkẹ́ ẹ bá mi láìkẹ́ ètò yìí ẹ bá mi láìkẹ́ ẹ bá mi tẹ láìkẹ́ ó wà by the left ẹ máa tẹ share by the right ẹ dẹ̀ tún máa subscribe now by the right kẹ́ wá tẹ all bell so that anytime tó bá ṣe program ẹ lè máa rí notification ẹ ṣé gan ni God bless you one love bye for now. You're welcome. Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show.